Jẹ́nẹ́sísì orí 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Nígbà náà ni Jósẹ́fù wọlé, ó sì sọ fún Fáráò, ó sì wí pé, bàbá mi àti àwọn arákùnrin mi àti ọ̀wọ́ ẹran wọn àti ọ̀wọ́ màálùú wọn àti ohun gbogbo tí wọ́n ní wọ́n ti ilẹ̀ Kénáánì wá, sì kíyèsí wọ́n ń bẹ ní ilẹ̀ Góṣẹ́nì. Ó sì mú 5 nínú àwọn arákùnrin rẹ̀, ó sì mú wọn dúró níwájú Fáráò. Fáráò sì bi àwọn arákùnrin rẹ̀ pé, kí ni iṣẹ́ yín? Wọ́n sì wí fún Fáráò pé, olùṣọ́ àgùntàn lé àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwa àti àwọn bàbá wa pẹ̀lú. Wọ́n sì wí fún Fáráò pẹ̀lú pé, nítorí àtiṣe àtìpó nílẹ̀ yìí ni àwa ṣe wá, nítorí àwọn ìránṣẹ́ rẹ̀ kò ní pápá oko tútù fún ọ̀wọ́ ẹran wọn, nítorí tí ìyàn yìí mú gidigidi ní ilẹ̀ Kénáánì. Ǹjẹ́ nítorí náà àwa bẹ̀ ọ́, jẹ́ kí àwọn ìránṣẹ́ rẹ̀ kí ó jókòó ní ilẹ̀ Góṣẹ́nì. Fáráò sì wí fún Jósẹ́fù pé, bàbá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ tọ̀ ọ́ wá. Ilẹ̀ Éjíptì ni yìí níwájú rẹ, nínú ayò ilẹ̀ ni kí o mú bàbá àti àwọn arákùnrin rẹ̀ jókòó, jẹ́ kí wọn kí ó jókòó ní ilẹ̀ Góṣẹ́nì. Bí ìwọ bá sì mú ẹnikẹ́ni tí ó lé àpọ̀n nínú wọn, ǹjẹ́ kí wọn kí ó ṣe wọ́n lé olórí lórí ẹran ọ̀sìn mi. Jósẹ́fù sì mú Jákọ́bù bàbá rẹ̀ wọlé wá, ó sì mú un dúró níwájú Fáráò. Jákọ́bù sì súre fún Fáráò. Fáráò sì bi Jákọ́bù pé, ọdún mélòó ni ọjọ́ ayé rẹ? Jákọ́bù sì wí fún Fáráò pé, 140 ọdún ni ọjọ́ àtìpó mi, díẹ̀ tí òun ti búburú li ọdún ọjọ́ ayé mi jẹ́, wọn kò sì tí ì dé ọdún ọjọ́ ayé àwọn bàbá mi ní ọjọ́ àtìpó wọn. Jákọ́bù sì súre fún Fáráò, ó sì jáde kúrò níwájú Fáráò. Jósẹ́fù sì bi bàbá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ jókòó, ó sì wí fún wọn ní ìní ní ilẹ̀ Íjíbítì, ní ibi ayò ilẹ̀, ní ilẹ̀ Rámésèsì, bí Fáráò ti pálí àṣẹ. Jósẹ́fù sì fi oúnjẹ bọ́ bàbá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ àti gbogbo ilé bàbá rẹ̀ gẹ́gẹ́ bí iye àwọn ọmọ wọn. Oúnjẹ kò sì sí ní gbogbo ilẹ̀, nítorí tí ìyàn náà mú gidigidi, tó bẹ́ẹ̀ tí ilẹ̀ Íjíbítì àti gbogbo ilẹ̀ Kénáánì gbẹ nítorí ìyàn náà. Jósẹ́fù sì kó gbogbo owó tí a rí ní ilẹ̀ Íjíbítì àti ní ilẹ̀ Kénáánì jọ fún ọkà tí wọ́n rà. Jósẹ́fù sì kó owó náà wá sí ilé Fáráò. Nígbà tí owó sì tán ní ilẹ̀ Íjíbítì àti ní ilẹ̀ Kénáánì, gbogbo àwọn ará Íjíbítì tọ̀ Jósẹ́fù wá, wọ́n sì wí pé, fún wa ní oúnjẹ, nítorí kí ni àwa ó ṣe kú lé ojú rẹ̀? Owó sá tán. Jósẹ́fù sì wí pé, ẹ mú ẹran yín wá, èmi ó sì fún yín lé oúnjẹ dípò ẹran yín bí owó bá tán. Wọ́n sì mú ẹran wọn tọ̀ Jósẹ́fù wá. Jósẹ́fù sì wí fún wọn lé oúnjẹ dípò ẹṣin àti ọ̀wọ́ ẹran àti dípò ọ̀wọ́ màálù àti kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì fi oúnjẹ bọ́ wọn dípò gbogbo ẹran wọn ní ọdún náà. Nígbà tí ọdún náà sì parí, wọ́n sì tọ̀ ọ́ wá lé ọdún kejì, wọ́n sì wí fún un pé, àwa kì yóò pa á mọ́ lọ́dọ̀ olúwa mi, bí a ti ná owó wa tán, ẹran ọ̀sìn sì ti di ti olúwa mi, kò sì sí nǹkan tí ó kù lé ojú olúwa mi, bí kò ṣe ara wa àti ilẹ̀ wa. Nítorí kí ilẹ̀ àwa ó ṣe kú lé ojú rẹ̀, àti àwa àti ilẹ̀ wa, fi oúnjẹ rà wá àti ilẹ̀ wa, àti àwa àti ilẹ̀ wa. Yóò máa ṣe ẹrú Fáráò, kí o sì fún wa ní irúgbìn, kí àwa kí ó lè yè, kí a má kú, kí ilẹ̀ kí ó má ṣe di ahoro. Bẹ́ẹ̀ ni Jósẹ́fù ra gbogbo ilẹ̀ Íjíbítì fún Fáráò, nítorí olúkúlùkù àwọn ará Íjíbítì ni ó ta oko rẹ̀, nítorí tí ìyàn náà mú wọn, ilẹ̀ sì di ti Fáráò. Bí ó sì ṣe tí àwọn ènìyàn ní, ó sì ṣí wọn sí ìlú láti òpin ilẹ̀ kan ní Íjíbítì dé òpin ilẹ̀ kejì. Kìkì ilẹ̀ àwọn àlùfáà ni kò rà, nítorí tí àwọn àlùfáà ní ìpín tí wọ́n láti ọwọ́ Fáráò wá, wọ́n sì ń jẹ ìpín wọn ní Fáráò fi fún wọn. Nítorí náà ni wọn kò fi ta ilẹ̀ wọn. Nígbà náà ni Jósẹ́fù wí fún àwọn ènìyàn pé, kíyèsí, èmi ti rà yín lónìí àti ilẹ̀ yín fún Fáráò. Wò ó, irúgbìn nìyí fún yín, kí ẹ̀yin kí ó sì gbin ilẹ̀ náà. Yóò sì ṣe ní ìkórè kí ẹ̀yin kí ó fi ìdá 5 fún Fáráò. Ọ̀nà 4 yóò jẹ́ ti ara yín fún irúgbìn oko, àti fún oúnjẹ yín, àti fún àwọn ará ilé yín, àti oúnjẹ fún àwọn ọmọ yín wẹrẹ. Wọ́n sì wí pé, ìwọ ti gba ẹ̀mí wa là, kí àwa kí ó rí oore ọ̀fẹ́ lé ojú olúwa mi, àwa ó sì máa ṣe ẹrú Fáráò. Jósẹ́fù sì ṣe ní ìlànà ní ilẹ̀ Íjíbítì títí di òní olónìí pé Fáráò ni yóò máa ní ìdá 5, bí kò ṣe ilẹ̀ àwọn àlùfáà nìkan ni kò di ti Fáráò. Ísírẹ́lì sì jókòó ní ilẹ̀ Íjíbítì ní ilẹ̀ Góṣẹ́nì, wọ́n sì ní ìní níbẹ̀, wọ́n bí sí i, wọ́n sì rẹ̀ gidigidi.
Jákọ́bù sì wà ní ọdún 17 ní ilẹ̀ Íjíbítì. Gbogbo ọjọ́ ayé Jákọ́bù sì jẹ́ 150 ọdún ó dín 3. Àkókò Ísírẹ́lì sì súnmọ́ etílé tí yóò kú. Ó sì pè Jósẹ́fù ọmọ rẹ̀, ó sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, bí èmi bá rojú rere lé ojú rẹ, jọ̀ọ́ fi ọwọ́ rẹ sí abẹ́ itan mi, kí o sì ṣe àánú àti òtítọ́ fún mi. Èmi bẹ̀ ọ́, má ṣe sin mí ní Íjíbítì. Ṣùgbọ́n nígbà tí èmi bá sùn pẹ̀lú àwọn bàbá mi, ìwọ ó gbé mi jáde ní Íjíbítì, kí o sì sin mí ní ibojì wọn. Òun sì wí pé, èmi ó ṣe bí ìwọ ti wí. Ó sì wí pé, búra fún mi, òun sì búra fún un. Ísírẹ́lì sì tẹríba lórí àkéte.